Thursday evening news. To meet up where Habukarim is my name. President Muhammadu Buhari has directed that the Rosai White Paper reports be subjected to immediate review for the federal government to implement its general recommendation. The president, who revealed that the review is about to be completed, said its implementation will bring some fundamental changes to the structure of the civil service, according to a statement signed by Special Advisor on Media and Publicity, Femi Adesina. President Buhari said this when he received the Central Working Committee of the Association of Senior Civil Servants of Nigeria at the State House, Abuja. Submitted in 2011, the Rosai reports has been a subject of controversy as it proposes, among other things, the merging and outright scrapping of over 263 government agencies. It also proposes that the law establishing the National Salaries and Wages Commission be repealed and its functions taken over by the Revenue, Mobilization and Fiscal Responsibility Commission. This, it said, would save the government 2 billion naira. The president explained that the secretary to the government of the Federation will submit the harmonized white paper once it has been concluded. He noted that his regime remains focused on strengthening the service and ensuring it helps the government fulfill its objectives, just as he also appreciated civil servants for their role in realizing targets of the federal government. Determined to stop the reduction of $418 million from their statutory allocations from SARS, state governors have released details on their battle against Attorney General of the Federation and Minister of Justice, Mr. Abubakar Malami San. Information revealed that a document containing the details has been forwarded to the presidency, key government officials, stakeholders, and opinion leaders across the land. The governors, under umbrella of the Nigeria Governors Forum, also laid bare all the facts to show why the cash should not be paid into any consultant until the case is decided by the Supreme Court. According to them, neither the 26 states nor the NGF was privy to the contract and that the state and the governor's body were not parties to the suits. They said there was no order against the state and the NGF in the said judgment. According to the governors, the contracts allegedly executed were not for the benefit of local government areas. They also queried why the federal government suddenly came up at the Federation Account Allocation Committee meeting last year to deduct $480 million as first-line charge from the allocations due to them from the Federation account. They, however, said the planned proposed deductions by the federal government contradict Section 120 and 162 of the 1999 Constitution, adding that the AGF contradicted himself by advising the president to approve the payment of the controversial $415 million. Broadcasting Organization of Nigeria, BON, has appointed the Director General of Osun State Broadcasting Corporation, Mr. Rashid Folaromi, as the Public Relations Officer, Southwest Zone C of the organization. The BON Zone C Chairman Dikin Awolabi Oladejo disclosed this in Ibadan, Oyo State Capital, while inaugurating Broadcasting Organization of Nigeria, Zone C Southwest. Dikin Oladejo implored the newly inaugurated members to work tirelessly to integrate all licensed broadcasting outfits in the southwestern part of the nation. He described Mr. Folaromi as a thoroughbred media professional whom he believes would play immense role in his vision to reposition BON in the southwest zone of the country. The Southwest Zone C chairman reiterated the need for professionalism in the media sector to show quacks the exit door. The DG OSBC, Mr. Folaromi, while accepting the new responsibility, promised to justify the confidence reposed in him and to work with BON Southwest Executive to give the organization its due respect among committees of media organizations across the country. Other executive members include General Manager of Ogun State Broadcasting Corporation, OGBC, Mrs. Toyin Shogbeson, our Secretary General, Manager, Pension 106.7 FM Ibadan, Dr. Babatunde Tihamiyu as Assistant Secretary, Dr. Ambrose Chomide of Dark Communication Lagos as Vice Chairman, and Mrs. Amina Atahiru of Rev TV Lagos, among others.
Osun State Governor Mr. Adeboye Garitola has approved Monday as a public holiday in commemoration of this year's Iseshe Day. This is contained in a release issued by the Commissioner for Special Duties, Mr. Olalekan Badmus, who is also the Supervising Commissioner for the Ministry of Home Affairs. The approval is in recognition of the month of August, usually set aside annually by the traditional religion worshippers to celebrate Iseshe festival in the states. The governor has directed that this year's celebration be celebrated responsibly and with security consciousness, just as he congratulated the traditional religion worshippers. Governor Oyetola also appealed to them to be peaceful and law-abiding in their conduct before, during, and after the celebrations. The 2022 Pen Week of the Nigerian Union of Journalists, OSBC Chapel, kicks off on Sunday with a church service at African Church, Osun Central Missionary Diocese, Isale Ijebu, Oshobo. A statement by the chairman, organizing committee, Comrade Latif Abuola, indicates that the event continues on Monday with free medical outreach scheduled to hold at the open-air studio of OSBC, IROYIN Ukebale Oshobo. It urged members of the NUJ OSBC Chapel and all OSBC staff to make use of the opportunity to know and take care of their health status. The statement explains that the grand finale of the week-long events holds on Thursday with a public lecture and awards of excellence as the Pen Resource Center, IROYIN Ukebale Oshobo. According to the statement, the NUJ OSBC Chapel Pen Week 2022 will be rounded off with a Jumat service on Friday at Ansarudin Mosque, Ukegada, Ede. The Director of Public Health in Ogun State, Dr. Festus Soyinka, has disclosed that 4 new cases of monkeypox have been recorded. Dr. Soyinka, who disclosed this to newsmen in Abeokuta, added that health workers confirmed 2 cases at Ota in Ado-Odo, Ota local government, and 1 each in Abeokuta North and Abeokuta South Council areas. He explained that cumulative confirmed cases of the disease had risen to 7. The medical doctor noted that the disease surveillance and notification officers in the affected local government areas have carried out line listing and contact tracing of the patients. Dr. Soyinka added that those affected by the disease have been placed on medication at an undisclosed hospital. On sports. The draw for the 2023 Under-23 African Cup of Nations took place at the headquarters of the Confederation of African Football in Cairo, with Nigeria offered an easy passage en route to qualifying for the tournament. The country's Under-23 team drew by to the second round of the qualifiers, where they faced the winners of the first round fixture between Tanzania and South Sudan. The competition, which will be hosted by Morocco, has been scheduled to hold in June 2023. However, the first round of the qualifiers, a home and away fixture, will take place from September 19 to 27, while the second round games have been scheduled for October 21 to 30. The final round of the qualifying phase will hold between March 20 and 28, 2023. Reports say the Under-23 Eagles will then face Guinea or Uganda in the first round of the qualifiers, should they go past the second round. According to CAF, a total of 39 member associations are engaged in the African qualifiers. On the foreign scene, a daughter of Angola's former president, Jose Eduardo dos Santos, has appealed a Spanish court's decision ordering his body to be released to his widow and returned home for burial. The case was filed by the Jose dos Santos, his 44-year-old daughter. The former president ruled the oil-rich African nation with an iron fist from 1979 to 2017. He died in Barcelona last month at the age of 79 after suffering a cardiac arrest. Since then, the question of when and where he will be buried has pitted the Angolan government and his widow, Ana Paula, against some of his adult children. Just recently, a Barcelona court ordered his remains to be delivered to Ana Paula and granted authorization for the repatriation and international transfer of his remains to Angola. But his daughter filed an appeal, arguing the court did not have the jurisdiction to rule on what was essentially a civil matter. The appeal also argues that Dos Santos and Ana Paula were separated since 2017 and did not live in a situation of matrimonial normality.
And that was the evening news on OSBC television. We thank you for watching. Join us at 7 for the major reports. Good evening. Ẹ má ṣe dàdọ̀tí sójú pópó, ìdọ̀tí sínú kọ́tà. Ẹ má ṣe dàdọ̀tí sójú afárá, ìdọ̀tí sínú rívà. Ẹ má ṣe dàdọ̀tí sílé onílé, ìdọ̀tí sójú títì. Ẹ má ṣe dàdọ̀tí sójú àgbàrá. Ẹ jẹ́ ká ṣàmì lọ́dún èyí a ò ní ríjà omi. Ẹ jẹ́ ká ṣàmì lọ́dún èyí a ò ní ríjà omi. Àfọwọ́fà ló kọnu ṣẹlẹ̀ oníyàlé. Àwọn tó kàn ló kàn lọ́lá Olúwa ibi òní kan wá. Ìkìlọ̀ rẹ o everybody ẹ wá gbọ́ òwe. Ìkìlọ̀ rẹ o everybody ẹ wá gbọ́ òwà. Ṣé ti gbọ́? Ẹ má ṣe dàdọ̀tí sójú pópó, ìdọ̀tí sínú kọ́tà. Ẹ má ṣe dàdọ̀tí sójú afárá, ìdọ̀tí sínú rívà. Ẹ má ṣe dàdọ̀tí sílé onílé, ìdọ̀tí sójú títì. Ẹ má ṣe dàdọ̀tí sójú àgbàrá. Ọ̀gbẹ́ni káftó ńlá gbogbo, ìgbọràn ló sàn jẹ́ bọ́lá. Ẹ jẹ́ ká jọ ṣe, mo wí ọrùn mi mọ́. Tẹlifíṣàn ké tantan, rédíò ńlá gbogbo. Ẹ jẹ́ ká jọ ṣe, kò ní sómi yálé. Ṣẹ́gbọ́n, ẹ má ṣe dàdọ̀tí sójú pópó, ìdọ̀tí sínú kọ́tà. Ẹ má ṣe dàdọ̀tí sójú afárá, ìdọ̀tí sínú rívà. Ẹ má ṣe dàdọ̀tí sílé onílé, ìdọ̀tí sójú títì. Ẹ má ṣe dàdọ̀tí sójú àgbàrá. Mọ́tótó ló dára bá ṣe fẹ́ ní wàhálà oṣù sí. Ẹni balẹ̀ nílẹ̀ mọ́ fún ẹgbẹ́ kápolẹ̀ ká tún kó dọ̀tí wá. Drainage ó ṣe kókó kí wọ́n kó gbẹ̀jẹ̀ kó tún fẹ̀ gidi gan. Ìjọba wa ẹ dìde aráàlú gbogbo àká máa wọ̀n. Ìkìlọ̀ rẹ o everybody ẹ wá gbọ́ òwe. Ìkìlọ̀ rẹ o everybody ẹ wá gbọ́ òwà. Ṣé ti gbọ́? Ẹ má ṣe dàdọ̀tí sójú pópó, ìdọ̀tí sínú kọ́tà. Ẹ má ṣe dàdọ̀tí sójú afárá, ìdọ̀tí sínú rívà. Ẹ má ṣe dàdọ̀tí sílé onílé, ìdọ̀tí sójú títì. Ẹ má ṣe dàdọ̀tí sójú àgbàrá. Ẹ má ṣe dàdọ̀tí sójú pópó, ìdọ̀tí sínú kọ́tà. Ẹ má ṣe dàdọ̀tí sójú afárá, ìdọ̀tí sínú rívà. Ẹ má ṣe dàdọ̀tí sílé onílé, ìdọ̀tí sójú títì. Ẹ má ṣe dàdọ̀tí sójú àgbàrá. Ìmọ́tótó borí àrùn mọ́lẹ̀, bọ́yẹ̀ ṣe borí ooru. Cleanliness is next to godliness. Keep
Àràbà ni bàbá, ẹni abálábà ni bàbá. OSBC Television Channel 32 UHF, Star Times 113 àti Free TV 502 pẹ̀lú èèkàn ayélujára osbcng.org. ẹ kúrọ̀lẹ́ ìròyìn ìrọ̀lẹ́ ọ̀la mọ̀ àfòyín ọ̀làwùmí ọ̀làníyè lórúkọ mi. ààrẹ muhammadu buhari ti pàṣẹ kí wọ́n tètè ṣe àgbéyẹ̀wò àbọ̀ ìgbìmọ̀ tó gbé kalẹ̀ lábẹ́ ìdarí Orósànyè lórí ọ̀rọ̀ iṣẹ́ ọba kíjọba àpapọ̀ bá a lè tètè ṣàmúṣẹ rẹ̀. ààrẹ sọ̀rọ̀ yìí di mímọ̀ lẹ́yìn tó ti ní àgbéyẹ̀wò kí wọ́n ṣe àgbéyẹ̀wò nípa bí wọn yóò ṣe ṣèrànwọ́ nídìí àtúntò ẹ̀ka iṣẹ́ ọba. inú àtẹ̀jáde tí olùrànlọ́wọ́ pàtàkì fáàrẹ lórí ètò ìròyìn ọ̀gbẹ́ni Fẹ́mi Adésínà fi síta láàrẹ Buhari ti sọ̀rọ̀ yìí lásìkò tó ń gbàlejò ìgbìmọ̀ amúṣẹ́yà tọ́jà ti ẹgbẹ́ àpapọ̀ àwọn lọ́gàálọ́gàá lẹ́nu iṣẹ́ ọba orílẹ̀-èdè yìí nílẹ̀gbẹ́ rẹ̀ l'Àbújá. àwọn rántí pé lọ́dún 2011 làwuyewuye bẹ́ sílẹ̀ lórí àbọ̀ ìwádìí tí ìgbìmọ̀ Orósànyè gbé kalẹ̀ lórí ohun tí wọ́n gbà lérò fẹ́ka iṣẹ́ ọba ilẹ̀ yìí nínú èyí tí wọ́n ti ní kí wọ́n pa àwọn iléeṣẹ́ ìjọba lójúdà kí wọ́n sì mú kí ọ̀tàlénígba-ó-lé-mẹ́ta kó wà papọ̀. bákan náà làbọ̀ náà tó gbà lérò pé òfin tó ṣàgbékalẹ̀ owó oṣù àti àjẹmọ́nú kó di gbígbéyẹ̀wò kí àjọ tó wà fẹ́tò ìpawọlé lábẹ́lé kó sì máa mójútó àwọn ẹ̀ka kan pẹ̀lú àlàyé pé owó tó tó bí bílíọ̀nù 2 níjọba yóò máa rí pawọlé ní àsìkò tó bá ṣètò yìí. ààrẹ wá ṣàlàyé pé akọ̀wé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí ọ̀gbẹ́ni Boss Mustapha ni yóò jábọ̀ padà lẹ́yìn tí wọ́n bá ti ṣe àgbéyẹ̀wò nípa ààbò náà tán lẹ́ẹ̀kan sí i pẹ̀lú àfikún pé ìjọba tó ń darí ní àfojúsùn nípa àti ṣàmúgbòrò ẹ̀ka iṣẹ́ ọba tó sì mọrírì àwọn òṣìṣẹ́ ọba fún ipa tí wọ́n ń kó láti lè jẹ́ kí àfojúsùn ìjọba tó ń darí kó jọ. lọ́nà àti rí dájú pé òpin dé bá mílíọ̀nù lọ́nà $2.2 tí wọ́n ń yọ láti àsùnwọ̀n àwọn ìjọba ìpínlẹ̀, àwọn gómìnà orílẹ̀-èdè yìí ti sọ àrídájú ohun tó mú wọn kọjọ́ ìjà sí amòfin àgbà tí tó ṣe mínísítà fétò ìdájọ́ ọ̀gbẹ́ni Abubakar Malami. ìròyìn fi yé ni pé àlàyé ọ̀rọ̀ wọ̀nyí wà nínú lẹ́tà tí wọ́n fi ṣọwọ́ sí iléeṣẹ́ ààrẹ, àwọn èèkàn ìjọba àtàwọn ẹ̀ka kan lórílẹ̀-èdè yìí. àgbáríjọ àwọn gómìnà ọ̀hún tún sọ àrídájú pé kò yẹ kí wọ́n yọ owó náà fẹ́nikẹ́ni níwọ̀n ìgbà tó jẹ́ pé ilé ẹjọ́ tó ga jùlọ kò tí ì ṣàgbékalẹ̀ ìdájọ́ lórí ẹjọ́ tí wọ́n pè. gẹ́gẹ́ báwọn gómìnà ọ̀hún ṣe sọ, kò sí ìpínlẹ̀ kankan tàbí àgbáríjọ àwọn gómìnà tó mọ̀ nípa àkànṣe iṣẹ́ náà, bẹ́ẹ̀ làwọn gómìnà kò mọ̀ nípa ẹjọ́ ọ̀hún. wọ́n ní àwọn kò rí ìwé ìpẹ̀jọ́ kankan lórí ẹjọ́ yìí. gẹ́gẹ́ bí àwọn gómìnà ọ̀hún ṣe sọ, fáǹfààní àwọn ìjọba ìbílẹ̀ ni wọ́n ṣe àwọn àkànṣe iṣẹ́ yìí. wọ́n ní ìyàlẹ́nu ní bí ìjọba àpapọ̀ ṣe gbé ọ̀rọ̀ yíyọ owó náà jáde síbi ìpàdé ìgbìmọ̀ tó ń pín owó láàrin ẹ̀ka ìjọba mẹ́tẹ̀ẹ̀ta láti máa yọ owó láàrin ẹ̀ka ìjọba mẹ́tẹ̀ẹ̀ta àti láti àwọn àsùnwọ̀n wọn. àwọn gómìnà ní ìgbésẹ̀ yìí tako òfin orílẹ̀-èdè Nàìjíríà tí amòfin àgbà náà sì ṣe àṣìṣe fún bó ṣe gba ààrẹ nímọ̀ràn lórí ọ̀rọ̀ náà. àjọ tó wà fọ́rọ̀ àwọn iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ lórílẹ̀‐èdè yìí ti yan olùdarí àgbà iléeṣẹ́ OSBC ọ̀gbẹ́ni Rasheed Fọlárànmí gẹ́gẹ́ bí alukoro àjọ náà lẹ́kùn ìwọ̀ oòrùn gúúsù ilẹ̀ yìnyín zone C. alága àjọ náà lẹ́kùn kẹta Díákọ́nì Owólabí Ọládẹ̀jọ ló fìdí èyí múlẹ̀ nílùú Ìbàdàn ti ṣe olúìlú ìpínlẹ̀ Ọ̀yọ́ níbi ìfilọ́lẹ̀ àjọ tó wà fọ́rọ̀ àwọn iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà tẹkùn ìwọ̀ oòrùn gúúsù ilẹ̀ yìí. Díákọ́nì Ọládẹ̀jọ wá rọ àwọn ọmọ ìgbìmọ̀ aláṣẹ tuntun náà láti ṣiṣẹ́ kárakára lọ́nà àti lè jẹ́ kí gbogbo àwọn iléeṣẹ́ tó jẹ́ ojúlówó ìgbóhùnsáfẹ́fẹ́ lápá ìwọ̀ oòrùn gúúsù ilẹ̀ yóò máa kópa tó jọjú. ó ṣàpèjúwe ọ̀gbẹ́ni Rasheed Fọlárànmí gẹ́gẹ́ bí ẹni tó mojú lè jẹ́ iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ tó ló ní gbogbo ohun àmúyẹ àti ìrírí rẹ̀ láti fi mú ìdàgbàsókè bá ìgbìmọ̀ náà. alága ẹgbẹ́ lẹ́ka ìwọ̀ oòrùn gúúsù ilẹ̀ yìí tẹnumọ́ pàtàkì yíyọ àwọn kọsọ́ngbó kúrò
láwo ẹ̀ka ìgbóhùnsáfẹ́fẹ́ nígbà tó ń sọ̀rọ̀ òdarí àgbà iléeṣẹ́ OSBC ọ̀gbẹ́ni Rasheed Fọlárànmí ṣèlérí láti ṣe àmúṣe ìdánilójú tí wọ́n ní nínú rẹ̀ èyí tó mú kí wọ́n yàn sípò pẹ̀lú àlàyé pé òun yóò ṣiṣẹ́ pẹ̀lú àwọn ìgbìmọ̀ aláṣẹ yòókù láti jẹ́ kí ẹgbẹ́ náà máa léwájú lórílẹ̀‐èdè Nàìjíríà. àwọn ọmọ ìgbìmọ̀ yòókù láti rí ọ̀gá àgbà OGBC arábìnrin Tóyìn Sógbẹ̀sán gẹ́gẹ́ bí akọ̀wé adarí rédíò 104.6 FM Ìbàdàn ọ̀mọ̀wé Babátúndé Tìámíyù gẹ́gẹ́ bí igbákejì akọ̀wé ọ̀mọ̀wé Ambrose Sodi ti iléeṣẹ́ Black Communication Èkó gẹ́gẹ́ bí igbákejì alága àti arábìnrin Aminat Atairu tó wá láti Rave TV nípìnlẹ̀ Èkó. Gómìnà Adégbóyèga Oyètọ́lá ti kéde ọjọ́ Ajé tó ń bọ̀ gẹ́gẹ́ bí ọjọ́ ìsinmi lẹ́nu iṣẹ́ láti fi ṣe ayẹyẹ àyájọ́ ìṣẹ̀ṣe tọdún yìí. Inú àtẹ̀jáde tí kọmíṣánná fọ́rọ̀ àkànṣe iṣẹ́ tí ó tún mójútó ọ̀rọ̀ iléeṣẹ́ abẹ́lé ọ̀gbẹ́ni Ọlálékan Badmus fi síta lọ́rọ̀ yìí ti jẹyọ. Oṣù kẹjọ ọdọọdún làwọn ẹlẹ́sìn àbáláyé máa ń péjọ láti ṣe ọdún ìṣẹ̀ṣe tí gómìnà sì ti pàṣẹ ìsinmi lẹ́nu iṣẹ́. Àkórí ọdún ìṣẹ̀ṣe tọdún yìí ni àbáláyé adúláwọ̀ àti ìpànìyàn ṣòwò, ǹjẹ́ àjọṣepọ̀ wà bí? Gómìnà wa kí àwọn ẹlẹ́sìn àbáláyé nípìnlẹ̀ yìí kú ọdún tó sì rọ̀ wọ́n láti gba àlàáfíà láàyè kí wọ́n sì tẹ̀lé òfin lákòókò ọdún náà àtìlẹ́yìn tó bá parí tán. Ayẹyẹ ọ̀sẹ̀ ẹgbẹ́ oníròyìn ẹ̀ka sí iléeṣẹ́ OSBC yóò gbéra sọ láàárọ̀ ọjọ́ ìsinmi pẹ̀lú ìsìn pàtàkì ní African Church Ọ̀ṣun Central Missionary Diocese Ẹ̀gbátẹ̀dó Ìsàlẹ̀ Ìjẹ̀bú lọ́ṣogbo. Àtẹ̀jáde tí alága ìgbìmọ̀ tó ṣe kò kárí ètò náà Comrade Lateef Agboola fi síta sọ pé láàárọ̀ ọjọ́ Ajé láyẹ̀wò ìlera ọ̀fẹ́ yóò wáyé ní Open Air Studio tó wà nínú ọgbà ilé àwùyé Òkè Baálẹ̀ lọ́ṣogbo. Àtẹ̀jáde ọ̀hún wá rọ àwọn ọmọ ẹgbẹ́ oníròyìn àtàwọn òṣìṣẹ́ lápapọ̀ láti ṣe àmúlò àgbékalẹ̀ ètò ìlera ọ̀fẹ́ náà láti wá fi ṣàyẹ̀wò ara wọn. Ọjọ́bọ̀ ọ̀sẹ̀ tó ń bọ̀ ní ìdánilẹ́kọ̀ọ́ pàtàkì àti ìfàmìyẹ dánilọ́lá yóò wáyé ní Penn Resource Center ilé àwùyé Òkè Baálẹ̀ Òṣogbo. Lọ́jọ́ Ẹtì ọ̀sẹ̀ tó ń bọ̀ yìí kan náà làṣekágbá ètò ọlọ́sẹ̀ kan òun yóò wáyé pẹ̀lú ìrun Jímọ̀ ní Asarudeen Mosque Òkè Gádà Ẹ̀dẹ̀. Olùdarí ẹ̀ka tó mójútó ọ̀rọ̀ ètò ìlera alábọ́dé nípìnlẹ̀ Ògùn dókítà Festus Ṣóyínká ti kéde pé èèyàn 4 láyẹ̀wò fi hàn pé ọ̀sẹ̀ karùn-ún tí wọ́n ń kó látara ọ̀bọ ìyún monkeypox. Dókítà Ṣóyínká sọ èyí di mímọ̀ fáwọn oníròyìn nílùú Abẹ́òkúta pẹ̀lú àlàyé pé àwọn òṣìṣẹ́ elétò ìlera ni wọ́n kẹ́fìn àwọn méjì tó lárùn náà ní Ọ̀tà níjọba ìbílẹ̀ Adó-Odò, Ọ̀tà ẹ̀yọ kọ̀ọ̀kan níjọba ìbílẹ̀ Àríwá Abẹ́òkúta àti Gúúsù Abẹ́òkúta, tó ṣàlàyé pé àpapọ̀ àwọn táwọn náà ti wọlé sí lára nípìnlẹ̀ Ògùn báyìí ti di 7 pẹ̀lú àfikún pé àwọn òṣìṣẹ́ elétò ìlera ti wà láwọn agbègbè táwọn náà ti ṣẹyọ láti lè ṣàwárí gbogbo àwọn tó ti ní nǹkan ṣe pẹ̀lú àwọn tí wọ́n ti kárùn náà lọ́nà àti lè mọ̀ bí wọn yóò ṣe ìtọ́jú wọn papọ̀. Dókítà Ṣóyínká wá sọ mímọ̀ pé àwọn tó fara káṣá àrùn náà ti ń gba ìtọ́jú lọ́wọ́ ní àwọn ilé ìwòsàn kan àmọ́ tí kò dárúkọ àwọn ilé ìwòsàn náà. Lórí ìròyìn eré ìdárayá yíyí koto pínpín àwọn orílẹ̀-èdè sí ìsọ̀rí fún ìdíje kòmẹ́sì ó yọ ti ìdíje àwọn agbábọ́ọ̀lù tọ́jọ́ orí wọn kò ju ọdún 23 lọ ti wáyé ní Cairo torílẹ̀-èdè Nàìjíríà sì wọ ẹ̀yán kẹ̀kẹ́ fún ìdíje yìí. Ẹgbẹ́ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè yìí tọ́jọ́ orí wọn kò ju ọdún 23 lọ wà ní ìpín kan náà pẹ̀lú Tanzania àti South Sudan. Orílẹ̀-èdè Morocco ni yóò gbàlejò ìdíje ọ̀hún tí yóò wáyé lóṣù kẹfà ọdún tó ń bọ̀ láàrin ọjọ́ 19 sí ọjọ́ 17 lábala àkọ́kọ́ ìdíje kòmẹ́sì yọ náà yóò wáyé, tábala kejì yóò sì tẹ̀lé láàrin ọjọ́ 21 sí 30 oṣù kẹwàá. Nínú òkèèrè, ọmọbìnrin ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀-èdè Angola José dos Santos ti pẹjọ́ kòtẹ́milọ́rùn lórí ìgbésẹ̀ ilé ẹjọ́ èyí tó pàṣẹ pé kí wọ́n yọ̀ǹda òkú bàbá rẹ̀ fún ọ̀kan lára àwọn opó rẹ̀ láti gbé padà lọ sílùú abínibí rẹ̀ fétò ìsìnkú. Ọmọbìnrin ẹni ọdún 44 náà José dos Santos ló pẹjọ́ kòtẹ́milọ́rùn náà. A rántí pé ààrẹ tẹ́lẹ̀ rí fórílẹ̀-èdè Angola tí ètò okòòwò rọ̀bì rẹ̀ fẹjú jùlọ nílẹ̀ Áfíríkà ló wà nípò àṣẹ láàrin ọdún 1979 sí 2017 tó sì jáde láyé lóṣù tó kọjá ní Barcelona lẹ́ni ọdún 79 lẹ́yìn tó ti ní àìsàn ọkàn bá fẹ́ra. Látìgbà náà lọ́kùn ọ̀jọ̀kan ìròyìn ti ń jáde pé níbo ni ó ṣeé ṣe kí wọ́n sin ààrẹ tẹ́lẹ̀ rí náà sí gẹ́gẹ́ bí ìjọba àpapọ̀ ilẹ̀ náà ṣe ń gbà lérò, àmọ́ tó tí opó rẹ̀ èèyàn Ana Paula tako àwọn ọmọ olóògbé lórí ìgbésẹ̀ wọn. Láìpẹ́ yìí nílé ẹjọ́ kan ní Barcelona pàṣẹ kí wọ́n yọ̀ǹda òkú ààrẹ tẹ́lẹ̀ rí ọ̀hún fún Ana Paula kó bá a lè bẹ̀rẹ̀ ọ̀kan ọ̀jọ̀kan ètò ìsìnkú
ní kété tí wọ́n bá ti fi ṣọwọ́ sí i láti Angola ṣùgbọ́n tí ọmọbìnrin olóògbé náà ti pẹjọ́ kòtẹ́milọ́rùn báyìí láti fi tako ìgbésẹ̀ ilé ẹjọ́ pẹ̀lú àlàyé pé ìpinnu ilé ẹjọ́ náà kù díẹ̀ káàtó tó sì jẹ́ kó di mímọ̀ pé Dos Santos àti Ana Paula ò sí papọ̀ gẹ́gẹ́ bí lọ́kọláya látọdún 2017 fún ìdí èyí kò tọ́ láti gba òkú bàbá rẹ̀. Kò ní jù báyìí lọ lórí ìròyìn ìrọ̀lẹ́ fún ti àkókò yìí ẹ tún darapọ̀ mọ́ wa láago 8 àbọ̀ alẹ́ nígbà tá a mú àkójọpọ̀ ìròyìn wá sójú ìwòran yín títí ìgbà náà ẹ kú kalẹ̀. Should